Igboho Sunday Igboho tó bá fẹ́ kó ń wá sí Nàìjíríà bí tó wà lọ́hùn kó padà lẹ́yìn Akíntóyè àtàwọn Yorùbá kíní wọn kó máa sọ pé one nation pé Nàìjíríà kan ni bí ò bá sọ president mi tó máa bọ́ síbẹ̀ bí ò bá sọ wá Nàìjíríà á ṣẹ̀wọ̀n tàbí kán pa kò tí ì fìrì wọn tí ì padà lẹ́yìn ẹ o. nǹkan tó sì máa ṣe Nàìjíríà àwọn àgbààgbà Yorùbá sì máa dìde pé àwọn máa múra pa àwọn lọ sí London pé wọ́n pín oníkàkú lọ ṣe tiẹ̀ but Nàìjíríà ò ní pín Ọlọ́run ò ṣe kíni kò pín Nàìjíríà oríṣiríṣi wàhálà sì máa ṣẹlẹ̀ kí ó ti yẹn sìn eléyìí tó ń ṣe yìí wọ́n sì ń ṣeré ọwọ́ wọn ni a ti sọ fún yín pé a ti sọ fún yín kò sí nǹkan tó ń jẹ́ a ti sọ ń gbà yẹn a ti bá Ìgbòho sọ ń gbà yẹn òun la tún fẹ́ repeat ọ̀rọ̀ fún tí Ìgbòho bá fẹ́ wá Nàìjíríà kó ń wá Nàìjíríà kó ń má ṣẹ̀wọ̀n tàbí kó ń má pa òun kó máa náwó níbi tó wà ní republic pé one nation one Nàìjíríà kó support bí Buhari kú òun bẹ̀ bí ò bá support kó jó pẹ̀lú gọ́ọ̀mẹ̀ntì yẹn wọn ò ní jẹ́ kó wá sí Nàìjíríà bí wọ́n wá Nàìjíríà wọn á charge ẹjọ́ tó fẹ́ jẹ́ á jẹ́ kó má tẹ̀lé Akíntóyè o mo tún ti advice àkọ́kọ́ mo advice ń gbà yẹn pé wọn kì í jà fún Yorùbá pé àwọn tó ń tọ́pọ̀ wọn jà fún àwọn náà ló máa plan fún pé kò lè ṣe àṣeyọrí lórí nǹkan tó ń ṣe ìkìlọ̀ kejì mo tún fún Ìgbòho yìí tó bá fẹ́ kó ń wá sí Nàìjíríà Ìgbòho Sunday Ìgbòho tó bá fẹ́ kó ń wá sí Nàìjíríà bí tó wà lọ́hùn kó padà lẹ́yìn Akíntóyè àtàwọn Yorùbá kíní wọn kó máa sọ pé one nation pé Nàìjíríà kan ni bí ò bá sọ president mi tó máa bọ́ síbẹ̀ bí ò bá sọ wá Nàìjíríà á ṣẹ̀wọ̀n tàbí kán pa kò tí ì fìrì wọn tí ì padà lẹ́yìn ẹ o wọn tí ì ṣe kíni wọn tí ì padà lẹ́yìn Sunday Igboho. àwọn oní o padà lẹ́yìn sà. àwọn oní o padà lẹ́yìn. àwọn alágbára Nàìjíríà ò padà lẹ́yìn ẹ àwọn alágbára Nàìjíríà ò padà lẹ́yìn ẹ kì í ṣe Buhari ló fìyà jẹ ló ṣe gbogbo nǹkan àwọn alágbára Nàìjíríà ti padà lẹ́yìn ẹ so bó ṣe rí yẹn ọ̀nà tó lè fi wọ Nàìjíríà nìyẹn torí àwọn kan sọ pé wọn náà ti fìrì ẹ ó lè wá Nàìjíríà tí ó bá fìrì ẹ tó bá lè wá Nàìjíríà kó wá kí Aláàfin àtàwọn ìyàwó Aláàfin torí ó súnmọ́ Aláàfin dáadáa kó kí wọn kí gbogbo Nàìjíríà rí. dọ́wọ́ pé lóòótọ́ ó lè wọ Nàìjíríà. bẹ́ẹ̀ ni wọ́n ti fìrì ẹ o pé ó lè jáde o ẹni kó wá kí ìyàwó Aláàfin àtàwọn ìdílé ẹ̀ so bó ṣe rí nìyẹn.